rẹ̀ ni wọ́n rẹ̀ lé bàbá mi ọmọ olóríire dáadáa ní. La fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba bàbá mi ọ̀rọ̀ gọjígọ bá bẹ́ẹ̀ dè. Ajáde máa ń tẹ̀lé abánirin mọ́ sojo. Mo ní lónìí ọjọ́ 21 oṣù karùn-ún o lọ́jọ́ tó jọ̀run gbẹ̀bẹ̀ lójú abiyamọ lọ́jọ́ tó bí sílé ayé. Akíntúndé rèé o Akíntúndé Ọ̀dẹ́yẹmí o Adélékè mọ̀mọ́ kí ọpẹ́ lẹ́ńbẹ́hùn ẹkùn ọkọ̀ Fọláṣadé bàbá mi ọlá rèé o bàbá Àtinúọlá mo ní Fọláṣadé lónìí kí ọ dáadáa ọmọ olóríire ìgbà ọdún kan ni ó ní fẹ̀yìntì sunkún ọmọ. Akíntúndé o Ọ̀dẹ́yẹmí o Adélékè o aláṣẹ Akíntúndé Motors òyìnbó onímọ́tò ó ń bẹ l'Amẹ́ríkà ó ń bẹ ní Canada ó ń bẹ ní Nàìjíríà o olówó ọlọ́rọ̀ ni mo kí ọpẹ́ lẹ́ńbẹ́hùn. Àwọn ẹ̀gbọ́n rẹ àtàbúrò rẹ gbogbo wọn wọ́n ń kí ọ lónìí o. Bàbá mi Káyọ̀dé láti ilẹ̀ France láti ìlú France ó ní kí ọ kú oríire. Mo ní pé màmá mi Bùnmi aya Àjàyí Ògìdìolú oníkànga jípọn òfomi òṣùrù wẹ́dà. Bùnmi ní kí ọ kú oríire. Màmá mi dáadáa Bùkọ́lá tó ń bẹ l'Amẹ́ríkà ìyẹn ní Columbus Ohio ó ń kí ọ lónìí o. Bùnmi kí ọ aya Àjàyí ó ń kí ọ láti Amẹ́ríkà láti Columbus Ohio ó ń kí ọ kú oríire. Kẹ́rẹ́ mo ní Bùkọ́lá aya Ìgúnbọ̀ l'Amẹ́ríkà ní Columbus Ohio ó ní kí ọ pẹ̀lẹ́mbẹ́hùn. Àwọn àbúrò rẹ látòrí Bọ́láńlé àbúrò rẹ ń kí ọ láti Amẹ́ríkà ìyẹn ní Columbus Ohio. Sunday ní kí ọ Sunday nígbà ọdún kan ni ó lò ní sórí burúkú láyé. Màmá rẹ ń kí ọ màmá rẹ Mrs. Ọ̀dẹ́yẹmí ní kí ọ pẹ̀lẹ́mbẹ́hùn. Fọláṣadé lè mọ nǹkan lólùfẹ́ ń. Àwọn ọmọ rẹ méjèèjì wọ́n kí ọ lónìí ọmọ olóríire. Àmì ọlá sọ pé happy birthday to you our lovely daddy. Mo ní pé Àtinúọlá ó ní kí ọ àwọn ọmọ olóríire òyìnbó tó ń bẹ ní Canada ó mọ̀ kú oríire o. Mo ní wípé the deputy governor of Ekiti state mo ń sọ nípa Bísí Ẹgbẹ́yẹmí. Màmá mi Bísí Ẹgbẹ́yẹmí ní kí ọ dáadáa. Akíntúndé òyìnbó onímọ́tò Akíntúndé Motors ọmọkùnrin rọ̀gbọ̀dọ̀ tó dáa ní ẹni obìnrin kò lọ́nà tó ká ọmọ rí onímọ̀lẹ́ yìí bájọ́ pẹ̀lú àsìmọ́ jálẹ̀ ẹni. Akíntúndé Akíntúndé dáadáa Ọmọdéyẹmí Adélékè máa ń gbóríkì àwọn bàbá tẹ̀yìn ẹ̀yìn lèkìtì kété Èkìtì ọmọ òjìyàn ọmọ oníyẹ funfun lẹ́lẹ́ ọmọ oníyẹ funfun fẹ̀lẹ̀lẹ̀ ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ Fáwùmí Òkè Mẹ́sì olódògbò kẹríkẹrí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ rébi ìjà. Kárẹ̀ ọkọ wọn níjẹ̀bú o Kárẹ̀ Èkìtì rẹ̀ wọ́n lẹ́nu Èkìtì lọ́lọ́dúnmọ́rí àfisẹ̀ ìdájọ́ ayé. Wọ́n sọ pé ejiwẹ́ o ejò mara o ejiwẹ́ o ejò mara o èèmọ̀ sẹ́ni kẹ́yàrọ̀ tó olùlẹ́nìá ejò anúrẹ́ kẹ́rọ̀ sórí àwa o òjò àánú Olódùmarè yóò sì mọ̀rọ̀ sórí ẹ̀ ọmọ Èkìtì kété ẹ̀yin lọ́mọ oníyẹn funfun lẹ́lẹ́ ọmọ oníyẹn funfun fẹ̀lẹ̀lẹ̀ mo ní mo bá ní sùn gángan wọ́n fi mú yẹn jẹ lẹ́kìtì kété ọkọ̀ Fọláṣadé o Akíntúndé Ọ̀dẹ́yẹmí Kárẹ̀ Adélékè o ti sọdún èmi wá ṣe tẹ̀mí ti lẹ́nu rẹ̀ nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ nínú gbéga onígbòsórí burúkú àánú Olódùmarè yóò sì máa dìde fún ọ ní gbogbo ọ̀nà ayé onírìnjẹ ọ̀rọ̀ rẹ òní fojúsùn pọ́n àyà ìkànnì tiẹ̀ ó mọ̀lẹ́ òjò lámọ̀ tiẹ̀ lárẹ̀rẹ̀ bóyá ṣe mọ̀ tiẹ̀ láàjì lọ́tún ni wọ́n mọ̀ yọ torọ́dọ̀ tún lò rúràn
ọdún lóṣù páyọ, ọdọọdún ní sápọ̀ olúwe, ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ, ọdọọdún làmọ̀ rí ọ CEO of Akitunde Motors. Mo ní wípé bí mẹ́rù ẹ bá máa ké ewúrẹ́ àwígbé bẹ́ẹ̀, gbọ́kùtàn bá máa ké á ní bẹ́ẹ̀, bí màálù bá máa ké á ní bẹ́ẹ̀, ìwọ mọ bẹ́ẹ̀ ọbẹ̀ níbẹ̀ sùn èkánná ẹsẹ̀ wọn abẹ nàwó. Èèyàn tó bá ní ọmọdé lónìí débálé, ikú nípa tọmọtọmọ kò ní pẹ́ bí rẹ, kò ní gbàyàwó rẹ mọ́ ọ lọ́wọ́. Ó ti dòrò márùnmá ọmọ ẹyẹ ò ní báwọn kú ní rèwerèwe, owó ní pẹ́ lọ́wọ́ ẹ, ìbùkún Olódùmarè yóò sì mọ́ wà pẹ̀lú ẹ, Ọlọ́run yóò rọ̀jò àlùlé ọ lórí. Akitunde bàbá mi ò bọ̀rọ̀kìnní òyìnbó, bó ṣe ń bẹ ní Canada ló ń bẹ l'Amẹ́ríkà ló ń fọ ní Nàìjíríà. Ẹ mọ̀ bọ̀ o, ẹ wá ra mọ́tò tí ó sì mọ́ pẹ́pẹ́pẹ́ o, àwọn mọ́tò tó lálòpẹ́. Ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ Akitunde Motors olóríire. Bàbá mi o, bàbá mi o, Adeleke o, Akitunde Ọdẹ́yẹmí, ọmọ Ọdẹ́yẹmí o, Adeleke o, ikú onígbà o, àwọn oníṣe ọ látòní lọ àyún lọ lọ́wọ́ orí ó mọ jẹ́nu àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ ló sì mọ tẹ̀nà. Mo ní pé ọmọ aráyé onírìndí ọ̀rọ̀ rẹ, ẹgbẹgbẹ̀rún ràwọ̀, ẹgbẹgbẹ̀rún òkè, ẹgbẹgbẹ̀rún wọ́n dìtẹ̀ mókè, òkè rẹ ni ó borí. Mo ní pé gbogbo tó o bá ti sọ fọlọ́run ọba ni o mọ̀ gbọ́. Ikú oníjalé ẹ, àrùn oníjalé ẹ, òfò ní ṣe ọ́, kò ní ṣàwọn ọmọ rẹ, o ní sọrí burúkú o ní mórí burúkú sọ sẹ́nu, o ní pasán. Ọmọ lẹ́kìtì o, Èkìtì pété, ọkọ wọn níjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ èrè ni wà nílé Àfọláṣadé. Àwọn ọmọ arígbá ńlá buwó, ọmọ aládìyẹ òkòkò mọ̀ nígbà, eléyìí tó yẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí awó kẹ̀ǹgẹ́kẹ̀ǹgẹ́kẹ̀ káre. Ọkọ Fọláṣadé o, Akitunde o, Akitunde o, ọmọ Ọdẹ́yẹmí o, Adeleke o, bàbá mi ọláre o, bàbá tinú ọláre o, àbúrò Káyọ̀dé, àbúrò Bùnmi, àbúrò Bùkọ́lá, ẹ̀gbọ́n Bọ́láńlé, ẹ̀gbọ́n Sunday o, happy birthday.